born today, 26th of April, Alimot Buraikidi Ajike Mbakoyi. Today it's all about you. Happy birthday to you. Lẹ́wà Àjíkẹ́ Mọ́rẹ́nikẹ́jì ọmọ Akóyè ọdún rẹ̀ lẹ́kan sí lónìí ò wá nífẹ̀ẹ́ iṣẹ́ àṣemọ́lókè ìpè wá pẹ́ láyé ò àtúbọ̀ tẹ̀ látẹ̀pẹ́ ò wá ní pọ́njúkú láṣẹ Olódùmarè ò ó jẹ́ kókó bọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ ńlẹ̀ owó ọmọ ògbóni ẹ̀yin lọ́mọ ògbóni méjì tó tara gíṣọ́ ọmọ ògbóni ilé ọmọ ògbóni oko mo ṣe bẹ́ẹ̀ ló ń pè lọ́mọ atẹnugijọ́ ọmọ ajẹ̀bi gbàre ọmọ ajarí gbàlàpò lẹ́ńbẹ̀ ń ọmọ sìn lórí ẹrú tó pé bẹ́ẹ̀ ló lè kó kú ọ̀rá rà mí ẹ̀yin lọ́mọ ayọ́ṣẹ́ fọ́ṣọ́ àfìfọ́ṣù fọ́tẹ́rú ọmọ bọ̀sílẹ́mìí tó wù ú ọmọ oṣù fara fẹ́ gbàánùdí tó kígbére lé òde Ọ̀yọ́ olówó mo sinmi ọmọ bọ̀ wálé Alimọ́tò látòrí lọ ire owó ọlá àwọn ọmọ yóò mọ bá ọbọ̀ wálé Akóyè láṣẹ Olódùmarè ńlẹ́ ọmọ wọn nílùú Ìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn rẹ ọmọ ajẹ̀wí jẹ̀kára ọmọ àfikàrà ọkọrin mu ẹ̀yin lọ́mọ agbọ́ sámọ́sá agbọ́yàmọ́ ìyà Ìbàdàn mọ́jà lẹ́fún kára wájú lẹ́rú lọ́jọ́ sí mo ṣe bíbélì ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlẹ̀ Ológbòdò kẹrìkẹrì ẹ̀yin lọ́mọ wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Alimọ́tò máa kó ìwà gbomi ìwà àsìkò tó ṣọ́tún tuntun rẹ̀ báyìí ire yóò mọ̀ wá orí àánú yóò mọ̀ wá orí ìgbéga yóò mọ̀ wá orí bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Wọ́n ní ọdọọdún báyìí ní sáko irúwé ọdọọdún láàrin orógbó ọdọọdún láàrin ráùsà ọdọọdún báyìí láàrin ọmọbìnrin lórí àtẹlẹ ọdún báyìí lámọ̀ọ́rí ọ̀sọ́lá àmọ̀ọ́rí ọ̀sí gbèga àmọ̀ọ́rí ọ̀sí dùnú bó ti rí nìyí. Ó wà ní mọ sàárè ọmọ òsè wà ní bá wọn kọjú kù àjọlówà báyìí wà kéré òkò délò ní rájò kù sájò láṣẹ ìtura. Nínú ìkúléwé wà dàgbà wà dògbò wà fọwọ́ páwú bẹ́ẹ̀ ni wà fẹ́rẹ̀gì jóbi. May God bless you with peace and happiness on this unique day you celebrate. And may you never lack of good in your life. Long life and prosperity. Yeah, happy birthday, yeah.